How are you? Hello, hello. Abawoni. Ekun tin ta so ni so ni. Ah ah. Awon eran to da le ni. Agwarago. Agwarago. Ka go na rago bobo rago. Oda oda omo bo sele. Ba fa wele le jade. Wona ni. Eh o. A jo be jo be. Eran ele lohun bi ra. Okay. Ori mo lai oni spirit ni mu. Water black ele le fe ta jale. Na sa ka sila wona. Ragon nan gaskiya sa ne ra 200,000 ne. Ragon na ba wuce ugbo yo ba ni yayi meje. Gaskiya mutum ina na tare da masu sa. Eh ka san dan muna tare ne Alhaji ya sai ragon nan 200,000 yana da kyau. Ele loku. Ni so yi tinye ko dinya ti mo mun wa 250 ni jare gaja. 250 le ron. Ebe ni ni wa n lo ba iwo Olorun. Ero te pe ni lasia iri ti mo lo ile ya to koja. Ero ti mo fi pa. 65,000 bi 67 lara. Dollar ti won lo yen gan seriously. E ma gbon tele yi ba mi so. O tun soro pe dollar ti won kilo kan dollar pe loro pa fe ra eran leya. Eran gan won lo gan gan fun re ni. Eran won lo gan gan fun ra e. Oda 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 bi o ba mi so fun. Okay. Mi ko da 100,000. Ye le so 250. Na la ka fida na gaskiya. Sai ka. Ko ko leta. Ra wannan naira 200. Sai ko leta. 200,000 dai yayi. Ero to wa to wa lo duro ero to mo like pe spirit mi ni ki ra lele. O le mo le ba 100. Hello. Yo ba 100 ya bi ko gbo yo ba. Alaji ba na ji abun da kake fada 200,000 ne ra wannan. Ka dan so to wala won yo paro fun yin se. Ero lu won. E da se. Alaji ba ara da. Eh mo problem ti mo ni. Eh. Ibi to tin ta ero. Ikejere ti mo lo oja kejere gbogbo eran ti won ko si wahala eh eh ma wori eh ma wori eh ma wori eh ma wori ko si wahala ko ni ko si wahala olorun lo fetu wa be abi nba ta ti dawo le oro tan ti won eran to n mi rari gbogbo awon eleyi o da ele eleyi ele eleyi na za ka se da won na za ka se da bi wannan 200,000 da sine ka san wannan awon kan ah ele 250 me lo kan ele 250 lo pele jale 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 250 ele mala mo le fa 250 she e ni e ti gbale e ni ele ra ele dollar le won e ya ile ya osuwa la god have me e se ola adu ti yo de ya baba ni ba mi pa to si ko sala ala lo ko ti wa be e ni ore ran mo se je fun ramado ta ni e alamu ore ran mo yi eni ko ma ba yin sawusa sele ran bo lo fi ko o powo ti e kun erun yen go to ni je pe ran yan to be boy ti o so yo ba ni o so yo ba eni ko ma sawusa yen lo powo ti e kun kiri ko mi o gbo awusa lo fi owo ku o je wo ni meji ni so wo ti awusa won ke ti be erun yen wa po ti awusa n ku awon lo gbe lo si 250 ẹjọ ìgbẹ́ ìlàfẹ́ bọ́ ní orí burúkú iná ẹ ṣe máa lọ ti yẹn máa wọ̀rí mo dúpẹ́ lọ́wọ́ yìí ẹ ṣe ọlọ́run a tó ti ń ṣe. God have mercy upon us. ọ̀rọ̀ ilé ayé ti ẹ̀jẹ̀ wá súyàn lórí pa fẹ́ ra ẹran léyà ìwọ tó jẹ́ yorùbá tó yẹ kó ràn mí lọ́wọ́ mọ́là ń pe ẹran níye kan olórí burúkú ìwọ tó jẹ́ yorùbá bíi tèmi kájọ ló kàn là ebí yorùbá lájọ ń sẹ́yìn tí wọ́n torí bíbù ṣe rí táwọn náà wàá bẹ̀rẹ̀ sí fi owó kún nǹkan tó ń tà ata ò ṣe é kọlù rodo ò ṣe é kọlù àlùbọ́sà ò ṣe é kọlù ẹ̀fín gbogbo ìdí ẹran ọ̀pọ̀ ni kò ní rówó palẹ̀ yánsì ní nígbà tí ẹ fẹ́ tún fi owó kún ẹran tó bá yà bẹ̀rẹ̀ sí kú ọmọ dọ́là ẹ̀ẹ́dì ṣerú tó dáa ṣé o ṣe kí ló kan ẹran agbo àti dọ́là tí wọ́n ná ìwé ìbò báyà ẹ̀ ní àwọn tó rí ìwé àwọn ni wọn mọ tó ń ṣe yìí ṣe lé koko ìlú ò lé koko èmi àti ẹ lájọ ń bàbí ìjẹ èmi àti ẹ lájọ ń fowó kún nǹkan táǹtà òun tó dẹ̀ fẹ́ ṣẹlẹ̀ rí ẹgbẹ́ fi pa ìmọye yan láì ní rí ẹran léyà pa ni ẹgbẹ́ jí tó ro ni tí n bá padà lọ bẹ̀ yẹn
lo bebe fun eran e ko mi lo ma le mi wa ma peran olohun oba okay mo je ri e o disappoint mi ri ma pa eran le ya eran mi go abe to size boy ti e ni interpret kini e e ju soro e wo lori buruku e ma wori no se ama don se bayi na this after one ma duro se mi ru ni ataro eran keje la di de si tawo eran kiri to re eran no se le mi go fe si se na awon le si e lo je eran yen fun ara yi nigba ti gbogbo eran ti ho e gan se were ori yin ti daru e lo driver joje ki ri e jare ka dialogue mo fe bayi soro lori buruku won pe won ni 250 300,000 awon idiot ma de jo won loju ma I don't know bi de ma pa leya bi mo se ma pa en to mo pa ere mo je ri e hello driver Olorun a duro ti e ogun ogun a ma ri ti e se o ba ma lo ri ba ma bo ri je mo pe olobiruku la to nteran bi me de bi ni si wa cha owo le eran mi eran 300 eran 250 ma je pe eran mi le eran ta ra mi 20,000-30,000 ke ma lo le yin jare emi na ti fun mi lowo owo ki owo se o ti ba gbowo ni mo re fo ya were se eran la la wa gbe ni se mi la la wa gbe ni o tun ti be gbowo emi wa gbe owo e bayi 20,000 ni 20,000 lo fe gba to ba gbe eran pe lo fe gba lai le eran gbe ti mo ni ko ma lo ni ejejeje fe gba 20,000 adehun lati le o ya were bi be ba de gan mi ba yin si mo ba si mo agba yo ju be lo ya gbo lo ta ni ta lo ni moto se o lo ni abe eyan ko eyan lo ni mo ni ba ni ma fe number ni ko so be pe ni moto ko pe ni moto club la le ase tu oro o da se fa mi se mo mi se re abi mo se re ba wo aba ni le ori ayi ni se mo ayi ni ya ba ma se ma fu yi o ma ye wo aba na ma ma ni oni moto da mo loko da aba fu mi lowo lati gbe ona mi ti gbe ide oto ona ibi ko aru gbe ni o ma ni le pa kile ya to de ja ko ri e pe aba ra ko da sa ara se ma fu yi o da ko to be aba le mo ayi ni le fe se gogo ni lo se le jo na ah ori ayi ni o rẹ mi gan igboro da ya bọ sun en to kan lo mo ọjà méje 7 good market ni mo rí kiri ti mo ń wẹran léyà tí mo fẹ ra ọjà méje ìkeje gan ibẹ ni mo ti bí mi tí mo yí kájọ fi gbogbo ẹ bẹ ẹran ti wọn jù ẹran ti ṣe kí ni ó wọn gbogbo ẹran wọn tó bẹ sẹ pé ó wọn ju ẹ lọ ẹran wọn ju èmi lọ ṣe mọ nǹkan tẹ́ ń sọ ṣá èmi àti ẹran mo fi sọ bi kó lè mọ bí ẹran yẹn ṣe wọn tó lọ bí ìwé kí n lo ìwọ nà ó. Ẹ ṣe sọ pé wọ́n ju ẹ̀yin gangan lọ ṣé ẹ̀yin gan wọ́n tọ́ ẹran gan. Nígbà tó ẹran tá a ra ju 60,000 tó bá ń pè ní 150, 200, 250 ṣé o mọ̀ pé ní ayé ti fẹ́ parẹ́ mi. Pẹ́kẹ̀ ti tètè ra ẹran yẹn kó tó di pọ́ọ̀dù wọlé ó ní ọdún wa wọlé nísìnyí báwo náà ṣe ní fowó lé tí mo ti sọ fún yín kí ló bó bá dé owó tẹ mú lọ ní òkè ẹ wọlé fẹ la mówó sí kẹ padà lọ fẹ lọ ra wálé lọ. Mi ò gbọ́. Ẹ gbọ́. Mi mọ̀ pé o ti ṣí báǹkì sínú ilé tí màá lọ kówó kìíní kan wọ ilé o ti sí kìtì pẹ́. Ẹ mọ̀ pé mi ti dá báǹkì lẹ̀. Ẹ ṣé kí ni kí wàá sọ fún bọ̀sùn nísìnyí. Lọ́mọ tó jẹ́ ó ti lọ sọ́dọ̀ àwọn tó rẹ̀ rán. Tí mo sọ fún pé kó ṣìṣe lé lọ́nà bàbá ẹ̀ máa tó mẹ́ràn lé kí ni kí wàá sọ fún ṣẹ́kì náà ìrò owó rẹ̀ rán náà kí ni mọ̀bí ẹ̀ wọ́n ń ta ẹran. Ṣé bọ̀sùn ló fẹ́ pa iléyà ní adé mi? Kí ló fẹ́ bẹ̀rán ṣe? Kí ló fẹ́ bẹ̀rán ṣe? Tá a bá pa ẹran léyà lọ́dún yìí kì í ṣe dú ọjà àpá ní mẹ́sìá. Ẹ tó bẹ́ẹ̀. Ìyá ẹ tó bí yẹ kó bí ire kó má pẹ̀ràn. Lọ́rọ̀ tèmi ti sọ fún àwọn ọ̀rẹ́ mi wípé ẹran tọkọ wọn rà ìtọkọ tèmi máa rà máa ju tiwọn lọ. Tí mo ti sọ fún bọ̀sùn wípé kó máa lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ tí bàbá ẹ̀ bá ti mẹ́ràn dé máa mú ẹran wá á kọ́kọ́ lọ fi jàkà tó pa. Ẹ wá sọ fún mi wípé kinní kan ẹ tó bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀. Ẹ tó bẹ́ẹ̀. Ìyá bọ̀sùn. Bàbá bọ̀sùn. Ìwọ ló fẹ́ mú ẹran lọ bá bọ̀sùn ní ìgboro tó wà kọ́ lè lọ fẹ́ràn yẹn jà. Ebi ni máa mú lọ fún kí ni mo ṣe. Ó yà wá gbọ́. Ẹ lọ bá pápì. George Bush. George Bush yẹn ni wọ́n ń pè ní Nayan. Àwọn náà máa ń fi ẹran ọjà káàkiri.
ati eske keke o ma nfe won jani so this is me e ma so ron e lo re ti eran lowo won ti boss ba ni di eran to be bija ke lo be ran e ja so ki boss mu eran lo ko lo bija ko be ran ja ton ke ran ku ki be re gbe lori ti abi akoko te pe te koko doju ti mi lodo awon ore mi ti mo ti fe nu ya eran sobe pero wa ma to biju ti won lo e kokko disappoint ni emi ga wa disappoint ni ma te yi loju mo le ma jeju yin ni ola odun mo promise yin ni duro ba n sodun nu ile ki de se tefu ki se taru tori pe bi o pe won le ya o ni bi o se le ya le ni ile lo la emi ni mo so be fun yin awon ore mi ti oko won ro wo pe ran ju oko temi lo talika lagidi ma lo do won la ba won sodun ba lo ba won ti oko won ra eran o bi eda ma japa o fe japa baba boss wa japa mo japa papa wa wa ya mori wo ti mo se nlo ye o ma japa da mi o ma wa de loju ma pada re ro ye opolo to odu ori ara ngba ti mo de o ti e ko se ni pe joba kini kini sele o kini apo ko ba mi da lo ka de gbagbo pe ona strategic ta ma lodo ka ja baba se ma peron iwo ni wa japa lo ba won ti won po peron le yadi awon yo ni yawo wa lo japa lẹ́yìn tí bá pa ẹran yẹn tán ó yí padà wọnú ilé ìyẹn dání lójú bẹ́ẹ̀ ni tó dé tá a ti ń sọdún ìyàwó mi ló ń jẹbi níbi tẹ́ ẹ bá orílẹ̀-èdè gbé orí ilẹ̀ yìí la fi ń gbin ata haúsá náà gbin ata rògbé wọ́n ń gbin gbogbo ẹ̀ o ata lóko ọ̀sá o àwa náà ní tiwa tá a ń gbé tó bá bẹ̀ jẹ́ haúsá náà la fẹ́ sọ àbí yíbo orílẹ̀ nàìjíríà yìí náà ni gbogbo ẹ̀ ẹ wá fowó kún ata ráìsì ẹ ń rí pàkéjì ẹ ń kọ fọrin sí wípé fọrin ní pẹ̀lú tí wá gbogbo ẹ̀yìn tẹ́ ìlú orílẹ̀-èdè ìlà ìnira báyìí èmi mo sọ bẹ́ẹ̀ torí ara ìnira yẹn lè ń kó bàbí báyìí tí yóò rówó pẹ̀rán báyìí ẹ̀ jí sòrò mi ìpínlẹ̀ ara dàlẹ́ everyday ní gààrí gààrí common food tí wọ́n ń sọ common food tí ráìsì bá tó bá lóun fẹ́ gbẹ́mú gààrí tó bá gb yóò kò ní dá fún yín ajọ máa fà ní àwọn common food méjèèjì ẹbẹ tíráì ẹrú èsì ẹ sókè àbọ gàrí kan ṣe kọlu mọ ní fún tábà tí ẹrọ ẹran wèrè ìlera tí mo ní mo fẹ pa mo máa ṣọwọ gàrí ní ojú mọ mo máa ṣọwọ àtàrògbò ní òyìnbó bẹ́ẹ̀ pé mi lójú rẹ ẹ máa sun kókó yìí. ẹ jọ mo kàn fẹ́ bá olórí ìjọba tó ń rújú wa ń fẹ́ bá wọn sọ̀rọ̀ ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ ni pé ta lè fi mú gbogbo nǹkan yìí wálẹ̀ kó dẹ̀ tún dá ni wípé proper monitoring ẹ̀jẹ̀ bá mi arrange ẹ̀ lórí gbogbo nǹkan lẹ́yìn eléyìí ẹ̀jẹ̀ bá mi gbìyànjú àti ṣe price control ẹ̀tàn bá wá bíyà èrè ó lọ fi owó lérí àwọn ọjà láti fi ní aráàlú lára that price control very very important. Wo bàjẹ́ púpọ̀ ju o. Ìwọ tẹ́kì kò nílé. Bàbá Bọ̀sún ti mí bláyìn àti mọ́mọ ẹ̀ka pa àfọ́dún lẹ́yà. Ibi tó bá gbé wà, ó yẹ kọ́ yẹn máa sọ kúlúkúlú ẹ̀. Ìgbà tó máa pọ̀ mọ́ ẹ̀, ó yẹ kọ́ yẹn máa jámlé. Bábọ̀ ni tó bá gbé wà, bábọ̀. Bọ̀sún, orí tábìlì láti máa padán, a máa pẹran lẹ́yà. Ìyá ẹ lẹ̀, a jí sòrò mi. Ohun tó máa ṣeré, má jáyà rárá o. Má jáyà o. Má change orúkọ yẹn sí. Wa máa jẹ
Ismail. Aba koni ti Saudi Ismail. Aba koni ti wa Ismaila. Hello. Hello police station. Se police station le ba soro yi. Eyi etori Olorun. E le kan ma slaughter o ma le bi egba mi o. E ma je ko pa oyan loro bu wa ri adugbo yi o. Wa lie down si bi. Wa fe yin ele le lo nje be. So ma wa ma fi style pa e. E ma gbo ni block sebi. Block sebi ni lo ri estate. Block sebi na pe ti mo bo. E ma je ti slaughter ki du lo. Ta bi mo se mi. O le ku a. Ru ku be ko. Eh style ni ma bi pa e bibi. A go pa e bibi. So in time ti processing pe pa ye ba lo lowo. Send down the rain. Allow me send the agbo. What is here? My jaya o. Mere kuni o. Oya. Okay. Salam alaikum Aba. Aba. Salam alaikum. Iya ma bolile baba boso egba wa o. E ma bolile baba boso nti baba boso meche yo emi o. Tori bo ba pa omo eto, o ma arrest mi gege bi bi ma nle. O ma arrest gbogbo adugbo gbogbo community na ma arrest. E te ti ma bo Aba, e ma bo. Thank you sir. O be pa omo ra rowo ra ran fun odun leya se mo pe mi ni fe ko disappoint mi tori ko ma Ibrahim to lo njo si o ma bo se send the ram Aba to tori pe mo patan finally to send the ago ma bi pa leya fe mi o ma bere si pa eni si o shock mi to pa e ton o shock mi pe ala ba mi loke o ma send the ago ma go send that the rain a send it padẹ yọ pe apiye ja pe lawon ore padẹ ti ja kan wa to wa so mo pe agbọrun e kale kin be ti fa e ti o be ti dara mo ni rai ala mi na ro mi ala mi e se o ti ba e ma e What's up? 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 No soro na o soro ti mo le pe ran leya o ko mi a de ti ton gba ko pe anobi Ibrahim o fe pa Ismail omo e ha mi de olohun oba yin ala o de drop agbo o mi represent ifile ran e mari kin sare beef in file yi o kin to patan won ko olohun a so agbo kale fun yo tan mr man agbo ala so mo to so gele leja se wo je anobi Ibrahim o de bi omo si bibayi o fe dumbu e kiri tu mo yẹ kiri mesi yẹ fun ka ba ise kumina sari e se o nko ti mo ri la ro je je won e se o e se o emi se ki lati bi ni wala ro pe bi ki lati de ni si awon to wa pe mi pe awon afọ onile ejo wa ni o be po mo won ah ki lo je chango mo darun linu gate lohun tanwo baba boso o pelu boso le take mo o de mo adadani pelu cutlass ni ki ma fi cutlass je pelu omo a fojì di o kan laja won se bi ka be se so so lohun pe o ma pa bo fun ro pe ran leya olohun lo fi mi se gari tira o ni ba be se li call police na pe e gba mi o e ma je ko da ro ro fun mi wi ti ba se ni baba ti slaughter e si eh mo da e ko bi mo mi ki lo call e lo pa e wo e da ba je so ti ah baba bo tun ka ni won tete pe mi wa pa mi lomo wa ni o fe pe ran leya ah ikaniye ikaniye o ko te be te ma jo mu o ko tema tema jo mu wa ri olohun ni laayo ka le fun la ha no fisad inowo si ha ha olohun so wi pe nkan ti e ba ni agbara ni o foran yan ko ke se iberu ati paya te bi peran leya olohun ba nilo o ba dijo leya e ma so sara e lo yidi e ri pe won ke wutu ba soju yin won si mu obe won du eran afa na obe soke wọlé ìtẹ́lẹ̀ sí wọn bí lásìláwà gbogbo èyí tẹ wáyé ìdílé ti pẹ́ràn gbogbo yín pátápátá tẹ wáyé ìdílé ti pẹ́ràn ó bá pẹ́ràn lọ́dún yìí ó lè pa lọ́dún tí ń bọ̀ bí ó mú wàhálà dání ó jẹ gbèsè pẹ́ràn ó lóhun ò ní wá lára wọn lọ gbowó gbá gbowó àwo tó wàá pẹ́ràn tó tó ò ní lè sùn nínú ilé tó mọ sá káàkiri kí èèyàn wá sọ pé òun fẹ́ mú ọmọ òun fẹ́ pa bíi tànúbí ibrahim
e daku bi anabi ibrahim se sumo lohun oba se won sumo lohun oba to be a deun tin be laarin olohun atanabi ibrahim ali sallallahu alaihi wasallam o la anabi ibrahim fe muse gege bi beru e so lohun oba ko lohun oba to wa se n to se e da ko wa lo gbera ko wa lohun na wa fe se ru ah awusubilai ah baba ni te se yo da o ku die ka to eleyi o mu yin wo alujana ele ele mu iwo na lataye titi dorun ni ebi ni gba pe ba pa awon mo awon lopo oni ju egbadi olohun o ni lohun ran ise o to ka ku ma lo eh apa esun lo e sa dupe seri to se yi a ma mu lo yes e mo da kiss ma ka de a fa fa je ki a se ni oku a fa lo ni to ru e wo mo a fa e si se tu se ru e a le ti se to seri o te dale wo lo lo pe everybody kan wa arrest ma be a bi be ko yes of course pẹ̀lú àga sheriff agati anobi ibrahim tó lòun jọ sí nígbà tó fẹ́ perform miracle tiẹ̀ tẹ́mi náà dẹ̀ ń dorú ẹ̀ wọ́n dẹ̀ ń tì mí káàkiri ẹ̀rọ pẹ́ ni ọlọ́run tó ń lò láwòrì sórí mi dáadáa yes sórí bọ́ jẹ́ rọ́ọ̀fù ní pẹ̀lú àga sheriff ajẹ́ ń padà dé bá ẹ̀mí estate ọlọ́run ò lè jẹ́ kó lọ kábọ̀ Sorry, don't cry. Don't cry.